ọ̀rọ̀ àgbà bí ò ṣe lówùúrọ̀ yóò ṣe lálẹ́. Gbogbo ọmọ Yorùbá ẹ káalẹ́ o, ẹ káàárọ̀, ẹ káàsán. Etí tẹ́ ẹ fi ń gbọ́wọ́ mànídì, bákan náà ojú tẹ́ ẹ sì fi ń rí wa kò ní fọ́. Àwa láò máa wá o, ẹ̀yin náà láò máa bá. Ikú báyìí kò ní wá gbéṣẹ́ o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Àṣé lóòótọ́ ni wípé àwọn kan lára àwọn Fúlàní, mo fẹ́ lè sọ pé gbogbo wọn náà kọ́ ló sùn tọkọ rí síbi kan náà. Mo fẹ́ lè sọ pé gbogbo wọn náà kọ́ ló dá mi ẹnu. Mo fẹ́ lè sọ pé gbogbo wọn kọ́ ni ò lóye. Lọ́wọ́lọ́wọ́ báyìí Fúlàní kan ti jáde o. Kódà èyí tó ṣe igan níṣe ló ń gbóríyìn, ó ń gbégbòsà gidi, ó ń gbóríyìn fún Nnamdi Kanu ni o. Ó ń gbégbòsà gidi fún Nnamdi Kanu. Ó ní tá bá sọ pé wòlíì ni Nnamdi Kanu gẹ́gẹ́ bó ṣe sọ, olóòótọ́ sí ká pè bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ló ń gbóríyìn fún, ló ń kì í mẹ́sàn-án mẹ́wàá. Ó ní gbogbo nǹkan tí Nnamdi ti sọ, gbogbo ìran tó ti sọ, gbogbo nǹkan tó ti sọ pé ó máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí kọ́ ló ti padà wá ṣẹlẹ̀ yìí, àbí? Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé bẹ́ẹ̀ náà kọ́ ló ṣe rí lọ́dọ̀ olóyè Adéyẹmọ Ìgbòho Ṣà ni? Bẹ́ẹ̀ náà ni ṣẹ́rí Fúlàní yìí sì tún máa yin, òun náà sì máa yin, ó máa yin bàbá wa olóyè Sunday Ìgbòho Ṣà, nítorí ara àwọn nǹkan tó máa Adéyẹmọ náà ti sọ ó máa ṣẹlẹ̀, ara ẹ̀ ló ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ti sọ sẹ́yìn pé gbogbo ọmọ Yorùbá tẹ́ ẹ̀ bá tètè bọ́, àwọn ará bíi a máa tẹ̀ wá gàràgàrà, wọ́n máa bá débi pé a ò ní lágbára lórí wọn mọ́. Ẹ jọ̀ọ́, ṣé kò ti máa ṣẹlẹ̀? Ó ti ṣẹlẹ̀. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ gbé yín débẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ wá gbọ́, arákùnrin Haúsá yìí ó gbé mi débẹ̀, ó mú mi rántí nǹkan tí Nnamdi Kanu sọ. Ó ní ẹ jẹ́ sòótọ́ fún yín, ó ní kò sí ọmọ èèyàn kan láti ilẹ̀ Haúsá tó jẹ́ ọmọ Haúsá gidi tí ẹ ṣe Fúlàní o. Ó ní kò sí èèyàn kan ní tó jẹ́ Haúsá báyìí tó wà ní political position, tó wà ní ipò olóṣèlú ńlá, àti tó jẹ́ pé lára àwọn kàbá tó di ilẹ̀ Yorùbá, tó di ilẹ̀ Nàìjíríà mú. Nnamdi Kanu ti sọ, ó ti jẹ́ ká mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fi Haúsá bojú. Ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn èé ṣe Haúsá o, Fúlàní ló pọ̀ jù nínú wọn. Kò sí ọmọ Haúsá kan. Ó ní kò sí ọmọ Haúsá tó jẹ́ ọmọ Haúsá original o kan báyìí tó wá láti ilẹ̀ Haúsá tó wà ní power. Gbogbo àwọn tó dẹ̀ ń wá yẹn, oníṣẹ́ fẹ́ gbọ́, Fúlàní ló pọ̀ nínú wọn. Àbí ẹ jẹ́ káwa náà ti bí ìṣáná kíyèsí ogun. Haúsá mélòó la gbọ́ pé wá? Kódà Nnamdi tún jẹ́ kó yé wa pé ó yá ilẹ̀ Haúsá gbọ́ tẹ̀ ń pariwo yìí, ilẹ̀ Haúsá tẹ̀ ń pariwo yìí, kò sí ọmọ Haúsá tó jẹ́ ọmọ bíbí ilẹ̀ Haúsá gidi, tó jẹ́ original Haúsá gidi, tó di position ńlá kan nínú as in political position kan nínú gbogbo ilẹ̀ Haúsá. Ó ṣọ́kì yín. So ṣe mọ̀ pé tẹ́ ẹ̀ bá gbàgbé, arákùnrin sójà kan ti jáde tó jẹ́ ọmọ Haúsá tó sọ́rí wípé gbogbo position àwọn tó jẹ́ kó jẹ́ pé àwọn ọmọ onílùú tó jẹ́ kó máa jèrè, ó ní gbogbo ẹ̀ làwọn Fúlàní ti gbà lọ́wọ́ àwọn tán, tó bá jẹ́ pé wọ́n fi ẹ̀sìn, mo ní kí flash yín débẹ̀ ni, wọ́n fi ẹ̀sìn bojú tó fi gbà lọ́wọ́ àwọn. Àṣé tí Nnamdi ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, àṣé ó padà wá ń ṣẹlẹ̀ sí wọn báyìí. Kò dẹ̀ sí ẹni tó wo bẹ̀, kò dẹ̀ sí ṣe wá rí pé ó ti ṣẹlẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣe rí pé ó ti ṣẹlẹ̀? Tá a bá dẹ̀ máa sọ, ọ̀rọ̀ wọn ti wá dàbí ẹni tó wà ń di òro tí ò lè róró gan jẹ. Ṣèbí tòró bá wà ní, wọn ò róró jẹ, ojú wọn ti bó, wọn ti pìtìpìtì ti dé bá wọn. Ẹ̀yin náà rí bẹ́ẹ̀ yẹn, nígbà tí Fúlàní ti wá gba ìjọba, tó ti gba agbára lọ́wọ́ wọn, kò lè jẹ́ kó sọ̀rọ̀, kò lè jẹ́ kí wọ́n mọ̀ pé kò sí làákàyè lórí wọn mọ́. Ọ̀rọ̀ ẹ̀sìn ló fi mú wọn. Ẹ̀sìn yẹn náà ló fẹ́ bá délẹ̀ Yorùbá, tó jẹ́ pé Ọlọ́run ló tètè kó wa yọ. Ẹ̀sìn yẹn ló fẹ́ bá délẹ̀ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú o, ẹ jẹ́ ká ronú kí tiwa náà tó dàbí Haúsá.
káwọn Fúlàní ó tó gba kó tó kó wa ní pápámọ́ra bíi tàwùsá. Ẹja ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹja gbọ́n tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa oníṣẹ́ fẹ́ gbọ́ Nnamdi Kanu níṣẹ́ ló dàbí ànábì kan ni gẹ́gẹ́ bí Sunday Adéyẹmọ Ìgbòho náà ṣe jẹ́ ànábì kan. Ọlọ́run á sì máa bá wa dáàbò bò wọ́n nítorí wípé wọ́n ń dìde fún òmìnira ilẹ̀ Yorùbá. Pẹ̀lú ògo Ọlọ́run á fún wọn láǹfààní láti padà sórílẹ̀ bàbá wọn ní ayọ̀ àti àlàáfíà. Ká má parọ́, ṣẹlá àwọn bàbá yìí wọ́n ti rí ọjọ́ ọ̀la. Wọ́n ti rí ọjọ́ ọ̀la débi pé wọ́n ti mọ̀ wípé àwọn Fúlàní ti gbàjọba tán. Bẹ́ẹ̀ wọ́n ti jẹ́ kó mọ̀ wípé àwọn Fúlàní ti gbàjọba kan. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó wá pé tí Mazi Nnamdi Kanu ò bá tètè jẹ́ káwọn Nàìjíríà mọ̀ pé àwọn Fúlàní ti ń wọlẹ̀ tọ́dẹ̀ di wípé wọ́n balẹ̀ jẹ́, tí bàbá wa olóyè Sunday Igboho náà ò bá tètè tapọ́n dìde kó tètè bu àwọn Fúlàní so lọ́wọ́ wípé ẹ wá ẹ fi orí ilẹ̀ wálẹ̀. Ṣé ẹ mọ̀ pé ìyà ó sì máa jẹ wádìí sí àbájọ tó fi jẹ́ pé wọn ò fẹ́ kí bàbá wa olóyè Sunday Igboho náà wáyé nítorí pé wọ́n rí pé ó ń dí wọn lọ́wọ́, nítorí pé wọ́n rí pé gbogbo nǹkan tó sọ ó ti ń ṣe. Bẹ́ẹ̀ nìkan jẹ́ pé wá òní kí ló dé tó fi jẹ́ pé Nnamdi Kanu ṣì wà lẹ́wọ̀n, pé gbogbo nǹkan tákùnrin yìí sọ gbogbo ẹ̀ ló ṣì ń wá sí ìmúṣẹ. Bàbá Tinubu ẹ bá wa ti àdá tàbí ọ̀bẹ bọ orílẹ̀-èdè kó ní kálukú lè lọ. Bẹ́ẹ̀ nìkan jẹ́ pé wá òní ṣẹ̀rí àwọn Fúlàní wọ́n fi ẹ̀sìn wọ́n fi bojú àwọn Haúsá débi pé àwọn Haúsá ò wá lẹ́nu ọ̀rọ̀ lórílẹ̀ wọn mọ́. Wọ́n fi ẹ̀sìn bojú wọn débi pé wọn ò lẹ́nu ọ̀rọ̀ ní ilẹ̀ wọn rárá mọ́ lọ ti fẹ́ lágbára ti sọ̀rọ̀ níbi tó jẹ́ wípé àwọn Fúlàní ti gbàjọba tán. Nàìjíríà pólísì, ìjọba, gómìnà, gbogbo wọn pátápátá ló mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ dákun ẹ tètè wá nǹkan ṣe sí irú àwọn nǹkan báyìí. Gbogbo ọmọ Yorùbá ẹ dìra yìí o. Bẹ́ẹ̀ ni, nítorí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti lọ. Ẹ wo ìyá mi bàbá mi Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. La fi ń sọ fún yín pé ẹ bá wa bó kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ bá ń tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ ó yá àwọn èèyàn lọ́tùn ló sì pé Yorùbá Nation ni o. La fi sọ pé àwọn máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu. Atẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀rù o. Gbogbo ẹni tó bá láwọn nídé ó máa láwọn nídé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á máa bùkún orílẹ̀-èdè wa o. La fi ń kí yín pé ó dàbọ̀.